Omoewu Akewi ọmọ jalangba tí ń bẹ ní gbọ́yà sáwà ní balẹ̀ lẹ́bẹ̀ lẹ́sẹ̀ kan. Omoewu lewiri amadele gbin wura Omoewu Akewi ọmọ jalangba tí ń bẹ ní gbọ́yà bọ́sà wọn ò gbúdọ̀ fọ́hùn òdì ìwírin ni mímọ̀rọ̀ lóde yà akínmọ̀rọ̀ ló jẹ́ wẹ́rẹ́ musáwọ̀ gbúlọ̀. Ìjẹ́bú ni bàtà ègèje fún ni bàbá ta ẹgbẹ̀fà ẹgbẹ̀rìndínlógún ni wọ́n kọ̀rọ̀ nílẹ̀ ilé o. Amúlẹ̀ sábà kìkì òmúlẹ̀ kìkì òsàbọ̀ rán arákìrè ni mo ń kí lọ́wọ́lọ́. Ewu ló bí yín ní tòótọ́ ẹ gbọ́dọ̀ mẹ́wọ̀n pẹ́ o. Òsàgìyà lówó wọn dàgbà ẹ gbọ́dọ̀ mẹ́mu ògùrọ̀ àtẹ̀wọ̀n ọ̀pẹ àtẹ̀wọ̀n ògùrọ̀ eléyìí tẹ̀ gbọ́dọ̀ wọ́n sí Omoewu Akewi ọmọ jalangba tí ń bẹ ní gbọ́yà.